Yín náà kéré yé gan àlejò mi bẹ́ẹ̀. Méjì bíi mẹ́ta yẹn ni mo máa ń jẹ. Orí ibi omi pa mí lọ́wọ́ hunger pro ni. Káwé lẹ́gẹ̀dẹ̀ orí ẹ̀ burú ni. Fóònù yín ìjọ, àmọ̀ bóyá wà sọ́mọ́ yín ló pè. Ọ̀rẹ́ gẹ́gẹ́ táìmù kí yàn án lò tó ní mọ́ lọ́tún ní pè rẹ̀. Èlówó lórí o. Kọ́ ọba jẹ́ wa gbàbẹ̀ dọ́rùn. Jẹ́ máa bá yín lé ṣiṣẹ́ ń gbà. Ọwọ́ rẹ̀ gbọ́dọ̀ kán o. Ọgbọ́n. Ìmọ̀bìnrin dáre mọ̀mọ́. Àbí kí n kàn jẹ́ ní. Ọmọ mọ̀. Wákí obìnrin. Ṣiṣẹ́ gbà. Àbá ìsáyé rẹ̀. Ayé mi wà pa o. Oníranù. Kí ló ń ṣe pẹ̀lú búrẹ́dì tó ń gbọ̀n ọwọ́ tó ń gbọ̀n ọwọ́? Ó jẹ bàbá mi mo dẹ̀ ní pé ṣé kí n jẹ ó ní kí n má jẹ. Mo wá bá wọn lé ṣiṣẹ́. Gba bàbá rẹ mọ̀ pé ọṣẹ́ gan ọmọ ẹ létí. Ó tẹ̀lé pè mí pé kí n wá jẹun. Ẹnu máa wò lẹ́nu máa ka. Ẹnu máa ka lẹ́nu máa wò. Ṣé kí n wá jẹun àbẹ̀wò ní dédé ọwọ́ tó ń gbọ̀n tó ń gbọ̀n? Wá jẹun wá ṣe. Oníranù. Búrẹ́dì tó ń ẹ̀wà tí ẹ ní. Má jẹ́ o, ó léwu o. Gba bàbá rẹ ti pé kó má jẹ ọmọdé máa ń gbọ́rọ̀ sóbì lẹ́nu ni o. Torí ẹ̀ náà lèmi yóò ṣe jẹ́ látẹ̀kọ́. N kò lè gbọ̀ fún gbọ́ má gbé lọ. Tí bàbá rẹ bá dé kó bá mi kí bàbá rẹ. Mo ti gbọ́ má kí wọn. Mo ti gbọ́ yẹn sọ. Kí ni wí? Mo mí bọ̀ mo. Kí ni azin? Àwẹ̀ ní sùúrù. Búgan mo gbé ibè kan. Mo ti fi ṣèyàn lálejò. Ó fi búgan mi ṣèyàn lálejò. Nígbà tí. Àní búgan mi dà. Búgan mi dà. Ṣiṣẹ́ ẹ̀gbà ló wá. Ṣiṣẹ́ ẹ̀gbà. Wà ayé rẹ̀ agbá náà gbà yín ni. Ayé rẹ̀ agbágbé yìí. Ọgbẹ́ búgan mi. Wọ́n.